àwa náà tún lọ sí ọ̀dọ̀ àwọn aláyọ̀ àwọn tí wọ́n ní ìlera jẹ wá lógún ìlera wa ò jẹ wọn lógún lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ̀ ọ̀nàrẹ́bù bashiru daudu tí oṣòdì sọ̀lọ̀ 1 tí wọ́n ní ó di dandan ẹ̀yìn ara oṣòdì tí àwọn ń ṣojú fún primary health center kò yẹ ká fi lọ́lẹ̀ fún oṣòdì ìsọ̀lọ̀ constituency 1 ọ̀nàrẹ́bù bashiru daudu ẹ jẹ́ ká wo bó ṣe lọ sí. ká wí bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀ ni ìyá ọmọlúàbí bẹ́ẹ̀ ni ti ọ̀nàrẹ́bù dr bashiru daudu aṣojú oṣòdì ìsọ̀lọ̀ constituency 1 tó ṣe ìfilọ́lẹ̀ ilé ìwòsàn àrọ́wọ́tó fún gbogbo olùgbé ogundele street mapoluku oṣòdì tí a ń pè ní health care center ní ọjọ́rú wednesday ọjọ́ kejìdínlógún oṣù kọkànlá ọdún 2020 wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ṣíṣe gbogbo àwọn olóṣèlú ní oríṣiríṣi ló péjú pésẹ̀ sí ibi ayẹyẹ náà oní nǹkan sọ díẹ̀ lọ́rọ̀ ẹ̀jẹ̀ àgbọ̀. tó bá sọ̀rọ̀ health nǹkan tó wà lọ́kàn mi ni àwọn ẹ̀dá kọ̀ ké I could never sleep every day until my father saw him. So a lot of things happen. Doctor, one badger, one will call you ever you want. Because they make a non-badger. All along, non-badger. I left everything I have to be in your midst. What is going on is that I'm very happy that everybody is here. And this is a very wonderful location. And this is the beginning of many things to come. In the next 3 weeks, gbogbo àwọn schools tó wà nínú budget ọmọ àti kọ́ gbogbo schools yẹn tán. So eléyìí gan ò ń ṣe pé a fẹ́ wá máa ṣe foundation la máa wá máa ṣe ó yẹ ká máa wá commission ni. Thank you very much for coming. La máa ríre bára wa ṣe o. Àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ọ̀dọ́ dúpẹ́ lọ́wọ́ ọ̀nàrẹ́bù Dr. Bashiru Daudu fún iṣẹ́ tí wọ́n ń gbé ṣe. Ọlọ́run á tún bọ̀ bàbá fún yín. Ní tọ́jọba tí gbogbogbà tí ó ní àìfàìlà ọjọ́ tọ́jọba ti là báyìí lójúmọ́ bá ti mọ ọjọ́ máa ń là ní. Nínú áwùsù tẹ wà ẹ máa lékè o. Gbogbo nǹkan tẹ bá náwó tí báyìí máa máa jẹ tuntun ní ọlọ́gbàrọ̀ náà. Àwa ní rí yín ká máa sọ̀kò ní àní rí yín ká máa búṣẹ́ kún ọlọ́gbàrọ̀ náà. So irú elé làtúnṣe yẹ expect àwọn ọlọ́gbàrọ̀ náà. Ẹ ṣe fún wa. Gbogbo ìlérí tó ṣe fún wa òun ló bẹ̀rẹ̀ sí múṣẹ tí àwa náà tí à ń fojú rí láàrin oṣù mẹ́fà tó débẹ̀ níbi tí mo jẹ baálẹ̀ sí ní ṣógúnlẹ̀ ó ti tún skul méjì ṣe tó ti wá kọ́ síbẹ̀ fún wa bẹ́ẹ̀ náà dẹ̀ ní káàkiri ní gbogbo àwọn constituency ẹ̀ bó ṣe ń ṣe nìyẹn ọlọ́run ọba láàánú jùlọ a rẹ̀ máa fún ṣe ọlọ́run ò ní jẹ́ kó kú sọ́nà bí èfi nídìí òṣèlú ọlọ́run á túbọ̀ máa gbéga kò ní fọ́mọ́ kò ní fáyà kò ní bí ṣòṣèlú lágbára ọlọ́run. ìgbàtakọ́ débi náà nínú ọ̀fíìsì dùn fún nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń bí pé wọ́n máa gbé health center primary health center kan náà síbi ìkan ìkan ti wà ńbẹ tẹ́lẹ̀ kan ti gbé mi wà ṣùgbọ́n gbàtà ti wá wò náà pé kí àwọn ìlú lè jẹ̀gbádùn ẹ̀mí torí kò ní rọrùn káwọn èèyàn máa lọ láti oṣù dín bí láti lọ sísọ láti lọ gba ìwòsàn tó pé so n ta n bẹ wọn náà ni pé kọ́ ìtẹ̀bà parí ẹ̀ kọ́ náà jẹ́ ká rí lò kọ́ jẹ́ káwọn oṣù dín rí lò torí kọ́ máa parí ẹ̀ kọ́ máa kọ́ kọ́ máa rí lò yẹn ìyẹn ò ṣe nǹkan tó wúlò fún mi kọ́ ṣe kó ṣe wúlò fáwọn ọ̀dùn òun là ń tọrọ fún. We are on to reducing maternal mortality and childhood mortality. So having primary health care centers close to the people is very close to our heart. We don't want pregnant women to go a far distance before having access to health care. It's always a good initiative to provide health care for your people. It is always good. So it's a good thing. That's why I'm here now. If it's not good, I will not be here. A fi ọ̀rọ̀ díẹ̀ wá oní nǹkan lẹ́nu wò ẹ̀jẹ̀ á gbọ́. Nǹkan tá à ń ṣe ń bi lẹ́yìn ni pé ìgbà tí a fẹ́ dìbò wá sọ fún àwọn ará òṣòdì pé a máa gbé hospital wá sí inú ilé constituency wa. So a dẹ̀ ṣe wàhálà àjà fún yẹn ọlọ́run dẹ̀ gbà fún wa wọ́n fún wa. So ìyẹn ni a gbé wá sí ibi tó dẹ̀ jẹ́ pé wọ́n ti wá bẹ̀rẹ̀ sí consent. So nǹkan tá a ṣe ń bi ni pé a fẹ́ wá ṣe foundation laying kini yẹn. So see, yes so that
to ba ma fi ko aje nkan ta won ara ilu yi to je pe won ma gbadun dada oro education free education wa lo coming so a de ti ri pe awon ile iwe kan wa lodo wa to je pe you know won ti pe to je pe o ye kan tun se so nisin ile iwe mefa to je pe a ko meta nu e meta yo ko a tun se so yes an se ti ile iwe na Abẹ Ọlọ́run kí ó máa fún Honorable Dr. Bashir Daudu ṣe kó sì fún wọn ní ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Àmì.